ọ̀rọ̀ mi ò ní kú ò lálẹ́ odò ọmọ kankan ò ní kú ò sígbòdù ọ̀tẹ̀fínní wọlé ẹ̀dù jàgànà bí ẹni àpè tètè asanwó ẹ̀dẹ̀lẹ̀ gbẹgbẹ́lẹ́ ló ń pẹlẹ sí olúwo gbogbo òkèrè àwọn tó láyé ń bẹ̀lẹ̀ ìyẹn wọn fi ẹ̀ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan olúwo àgbà áwọ̀ ewúrẹ́ dúdú ní fọ́ọ̀mù jẹ àgùntàn ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀ máa gbà ìfọ̀ nígbò ní tiẹ̀ iná olúwo ìrúbọ lẹ́mí ẹ̀fọ́ ti fi ẹ̀ o ìrúbọ lẹ́mí ẹ̀fọ́ ti gbà àfọ̀rúbọ ìyàpọ̀ ìbọn ṣiṣẹ́ ewúrẹ́ lẹ́nu ní fọ́ọ̀mù jẹ àgùntàn ọ̀pọ̀lọpọ̀. Gbogbo òun ni ogún ọdún bá ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Àbúrò mi fún ìtọ́lẹ̀ ṣáájú mi lóṣogbo mi lọ. Olórí ni ìgbẹ́ lánàá. Ó yẹ kí iṣẹ́ kan ẹ̀fọ́ kì í ṣe. Mo ní ká bá sọ̀rọ̀ gbogbo yìí o. Ó ní nọ́mbà tí mo gbélé ẹ lọ́wọ́. Èmi náà ní ọjà tí mo ń pọ́nlé. Ìbàdàn kan lọ́sọ̀ bàbá tọ́jú bàbá oko. Èyí náà wọ́n ní ilé. Táyé máa yán ti ọmọ mi ni. Sẹ́dí nílé òru ọmọ mi ni. Àṣẹ láti ọ̀pọ̀ni ọmọ mi ni. Ọmọ mi ni. Ọmọ ọlọ́dún ìgbéga. Ènìyàn mi ni ẹ̀jẹ̀ mi ni. Ọmọdé kúlé, kókà ti fọ́mọ ẹ̀ka ọmọ mi ní gbogbo ọmọ mi láti ìbàrí. Nílò wọ́n náà wọ́n dàgbà ní iṣẹ́ ọ̀nì olùkíní ẹ̀rọ ìrànṣẹ́ tí bàbá yín nílé. Ẹ̀jẹ̀ máa bọ́ lọ́bọ̀rọ̀ kí ni ìgbẹ́ni. Ó ti pẹ́. Ẹ̀mọ̀ pé mo fẹ́ràn kí ní ìgbẹ́ni o. Ẹ̀rọ ìwé ẹ̀pẹ̀tẹ̀ ìránṣẹ́. Bẹ́ẹ̀ni mi ò ṣe ẹ má ìgbẹ́ púpọ̀. Mílò sàyíkù. Ọmọ lálùfà àríkà àwọn èèyàn pàtàkì. Abèrè pàrọ̀ olórí gidi ni. Bí ẹdún olówó bá rí. Ọmọ mi tó wà lọ́yà síbi ìjọ gidi ni. Àdúrà wo máa ń gbà fún Abíọ́dún. Ṣé wọ́n rí ká òògùn? Èèyàn máa ń ṣe wàhálà òjòjò kò òjò ni. Gbogbo òsì lójú ọ̀nà débi tó ń mú. Gbogbo òsì lórí ìdí débi ìtayé kan. Hábẹ̀
òbí tó bá ti pọ́nà tó ń kówó tó ń kówó mèremère láti ara rẹ̀ àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ bí mo ṣe ń wí. Àtàkì tí ń bá ní kó mẹ́ta fún yìí nǹkan gbígbé láàrin ilẹ̀ ní eléré tí ọ̀dọ̀ olóhùn parí. Àti sọ́kọ̀ mi lọ ẹ̀rù ní kú mọ́ mi lọ àmì ó àṣẹ. Àfẹ́sọ̀ babaláwo ìfagbọ́lájọ́ adékọ̀dé òfin yọ òṣè ìtúnṣe mẹ́rin ní ìfagbọ́lájọ́. Àrí àtúbọ̀ dára pẹ̀lú orúkọ nígbàjẹ́ ọmọ ìgbà dára ààrẹ ṣe. Àfẹ́sí onífà ìjẹ́ta ní tílé pẹ́ẹ́pẹ́. Pẹ̀lú orúkọ rẹ̀ àgbọ̀ngbọ̀ ọgbẹ́ ilé ìfẹ́ àgbọ̀ngbọ̀
àwọn òwe rẹ̀ tẹ̀ ó ti lé. Òkú ọ̀pẹ tí mo fẹ́ ṣe, wọ́n ti mú pa nínú yẹn lórí ìdíje ní dùdù. Òkèèrè kan. Ọlọ́pọ̀ ìfẹ́ ká ní síra wa, ọlọ́pàá ká fáwọn ọ̀gbọ́n. Ìgbà tó ṣe fún wa tán, lórí sí ìlú onígbùgbù náà ti ṣeré. Òwe tí mo ṣe ọjọ́ ní fún àjàgbé, eré yẹn bá wà sí àpapọ̀. Agbẹ́jọ́ ṣàníyàn, ọdún bá fẹ́ bá tiẹ̀ jẹ́, ọlọ́run wá bá tiẹ̀ jẹ́.